And to do all the commandments which God commanded this day, that the Lord your God will stand above all on earth. All the days that come upon you and overtake you, because you hearken to the voice of the Lord your God. Let shall be in the city, amen. Let shall be in the country, amen. Let shall be the fruit of your body, amen. The fruit of the ground, amen. The fruit of the cattle, amen. The increase of the kings, and at various working places. Amen. Better be your basket, amen. And your store. Amen. Better be when I come seeing. Amen. Better be when you goes out. Amen. The Lord will cause your enemy, amen. Die before you, to be made for your face. Amen. You come against one way and fled before you seven ways. Amen. The Lord will command his blessing upon you, amen. In your storehouse, and all that is for you and unto. He will bless you with the land which has come to give to thee. Amen. The Lord shall establish you and know it to himself, amen. As a son to you, because you keep his commandment and walk in his way. And all through the arch and see how you are called by the name of the Lord. Amen. And they shall be afraid of you. Amen. The Lord shall make you place your good, amen. In the fruit of your body, amen. In the fruit of your cattle, amen. In the fruit of your ground, amen. And your various working places. Amen. The Lord shall have good in heaven, amen. Everything given as a season. Amen. He will bless your handwork. Amen. You will lend to any nation. Amen. You shall never borrow. Amen. The Lord will make you the head, amen. And not the tail. Amen. You shall be above always. You shall never be beneath. Amen. Because you are the voice of the Lord your God today, you are going to aside from the world to follow God or to serve them. Amen. Let us go into silent prayer. Amen. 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 Jesus. Eli Bama Yaba. Eli Bama Yaba. Eli Bama Yaba.
ki luwa ki gbo wa lejo iponju uruko olorun celestial ki wa buwa ko ran re sa mo wa ko ti wa le so ni wa ko ran sa gbo ko ti gbo ma gbo fo ke bi ti ni wa ko ti gbo mo rashe awai mo pa gbala re ati luwa ni awai fo gbo de gbo de le ku luwa ko gbo re se ni ba mo gbo lo pe ni re ba yo gbo la run mo re ba ni gbo la wo tu re awon mo ke àwọn gbogbo ẹyẹ ṣin ṣùgbọ́n àti olúwa àwọn ọlọ́wọ́ sí ṣubú àwọn sí ìdásí olúwa sí sín gbà olúwa kí wọ́n gbọ́ nígbàtà wọ́n kí pèé jehovah jesus christ michael mímọ́ ọlọ́run wa bàbá wa èyí ni ọjọ́ àdúgbò ní oṣù may àtọ́mọ oṣù june ohun rẹ̀ bẹ̀ sí ń jù sí wa gbogbo máa bẹ̀ sí ń jù sí wa ìgbéga bẹ̀ sí ń jù sí wa bá ṣe wọ́n sí june tó jẹ́ oṣù kórè ọmọdé tọ́pọ̀tọ́ máa tọ́ máa bẹ̀rẹ̀ kúrẹ́ gbẹ̀rẹ̀ káàkiri àgbáyé lẹ́yìn kúrẹ́ ọmọdé kúrẹ́ gbẹ̀rẹ̀ ní ọsàn kejì àwọn tó máa rìn àjò káàkiri pàtàkì nílùú amẹ́ríkà canada london tó máa fly tọ́tún sí ogun plane crash gbàmí fi bú à ń gbàdúrà sí ẹgbẹ́ àárín lọ́sọ̀kọ̀ rẹ̀ wọ́n ní accident ó ní plane crash tẹ́kù di tẹ̀mọ́lẹ̀ agbára ààbò rẹ̀ ogun àti ọlá rẹ̀ pàtàkì lórí the providence gbẹ̀wò marking 30th anniversary ọdún ńlá lélẹ́yìí ọba àṣe ó ti fara rẹ̀ hàn fún wa mo bẹ ọ ní pàṣẹ ojúbó tì wá ó sọ pé àwọn èso wa ó ní you and your student will be a wonder in the land ìyanu rere lórílẹ̀-èdè amẹ́ríkà lórílẹ̀-èdè germany lórílẹ̀-èdè london lórílẹ̀-èdè australia ní china and israel gbogbo ìjọba mímọ́ wà àwọn ajẹ́kọ̀ọ́ máa ẹ̀sẹ̀ ọ́ ní kí ìjọba mímọ́ fẹsẹ̀ dọ́sí àwọn ajẹ́kọ̀ọ́ máa ẹ̀sẹ̀ ọ́ mo bẹ ọ ní ọlọ́run má jẹ̀mú ó ní ìjọba mímọ́ ní kò ṣojú àbùkù mo bẹ ẹnu àbùkù ẹnu ògùn fún ìjọ rẹ pàmì mu kúrò níbẹ̀ gbogbo àwọn olùṣọ́gùn pátápátá tá a máa fẹ́ kọ àwọn èso ẹsẹ̀ láti wọ aṣọ tó yẹ ká wọ̀ fún wọn àbí láti jìkọ́ tó yẹ ká ṣe fún ọjọ́ kúrè jẹ́ kí o di ìtẹ̀mọ́lẹ̀ o ti kọ́ wa ní ìlànà rẹ o ní tabafẹ́ tí ba rẹ gbọ́ ìlànà rẹ a kò ní ṣiṣẹ́ mo bẹ ọ ní gbogbo àwọn pátápátá tí olùṣọ́gùn àwọn èso ìmáyà àwọn èso ìjọba mọ́kàkiri àgbáyé mo bẹ̀ ọ́ ní àbúrẹ́ tó ní kótó fi bò wọ́n pàtàkì nílùú amẹ́ríkà canada london ní overseas ní ogun wọn fi bò yín ní àwọn mayẹ̀kọ́ wà ní ibẹ̀ mo bẹ̀ ọ́ akọ̀fẹ́ kó ṣẹlẹ̀ dáàbò àwọn èso yìí kó ṣàánú fún wa jésù gbà wá orin 885 olúwa bíraka Jacob.